Baba Olola iya Olola ni se ti le mo yi o de eyan melo to be lo ni kokko pe ko mo subu o la se jere o la se je o la se yori gugu e lo ni njo la se pamo bi se ke se pe gi odan lo fe ya odan ni gi kan ki wu labe. A good leader, they do not make followers, they make leaders. Iwo na ja ye da won eyin o sori re latara re o dowo melo to bo po nitori re Olawo re mo se ti enikan niwo to je yi pe jo to waye bo ti di ese ni ko ni jo to ba ku o nbe je kin je oyi o bo ti lawo ni pe mu nkan kan waye ni mu nkan kan ku o nbe ijo to tin se se mi re bo o da ye eyan melo lo le toka si oni kankan ni di aseyo le eyan gidi o nkan mewa le nti wo so pe ko ri nkan kan se ni gbesi aye to wa eni ba tewo si o saanu fun won eni ti o sin o mo owo ti o gbe okan yin o mo dakun se pele pele.